tó bá ṣe ìwọ ni ṣé o lè gbà á, ṣé o lè gbárù ẹ̀? Tó bá ṣe ìwọ ni kí ló máa ṣe? Ọ̀dọ́mọbìnrin kékeré kan lọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀ sí àti àwọn ọmọ ìyá méjì kan. Ìyá ẹ̀gbọ́n ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, èkejì máa gbé nílẹ̀ ìlú ọba. Ṣùgbọ́n àwọn ọmọ ìyá méjì yìí wọ́n nífẹ̀ẹ́ ara wọn dọ́ba. Kò sí nǹkan tí wọ́n ṣe tó fi ń pamọ́ fúnra wọn. Kò sí awo kan láwo ẹ̀pà àwọn méjèèjì. Wọ́n máa ń fi ọ̀rọ̀, wọn ò fi ọ̀rọ̀ pamọ́ fúnra wọn rárá. Èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá pàdé ọmọbìnrin, tó bá fẹ́ ọmọbìnrin kan lónìí, á sọ fún àbúrò rẹ̀ tó wà nílùú ọba pé mo pàdé ọmọbìnrin kan lónìí. Èyí tó wà nílùú ọba tó bá pàdé akátá lónìí tó bá bá sùn, máa sọ fún àbúrò rẹ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ pé mo bá akátá kan sùn lónìí, mo fọ akátá kan lẹ́nu lónìí. Wọ́n ṣe ń bá ìgbésí ayé ara wọn lọ nìyẹn. Èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ẹ̀gbọ́n, ó pàdé ọmọbìnrin kan, ó sọ fún àbúrò rẹ̀, ó ní mo ṣe pàdé ọmọbìnrin kan, ọmọbìnrin wù mí láti máa bá dọ̀rẹ́, mi ò lè fẹ́ sílé torí kò ní nǹkan tí mo nífẹ̀ẹ́ sí lára obìnrin tó yọkàn mi kákàn máa jọ ṣe wọléwọ̀de lásán, kò ní fùrọ̀ lẹ́pá ní, ṣùgbọ́n ó wọ̀ mí lójú, mo fẹ́ jẹ níbẹ̀. Àbúrò sọ fẹ́ gbọ́n rẹ̀ pé ẹ̀gbọ́n mi jẹ́ kí n mọ̀, ẹ fọ ọmọbìnrin yìí hàn mí ní ara, tí n bá fi ọmọbìnrin yìí hàn yín sí, a máa fọkàn sí pé bí mo fẹ́ òun, ṣùgbọ́n mi ò ní fi hàn. Wọ́n bẹ̀rẹ̀ ìfẹ́ wọn lọ pẹ̀lú ọmọbìnrin, tọmọbìnrin yìí ní lọ́kàn yìí pé ọmọkùnrin yìí nífẹ̀ẹ́ mi. Ṣèbọ́jọ́ tọkùnrin bá ti pàdé obìnrin náà ti mọ nǹkan tó fẹ́ fi ẹ̀rọ. Alágbẹ̀dẹ làwọn ọkùnrin tẹ̀ ń wòye. Ọjọ́ tó bá ti pàdé rẹ̀, bóyá ọkọ náà fẹ́ fi ẹ̀rọ ni o, bóyá àdá ni, wọ́n ti mọ̀ ọ́ lọ́kàn ara wọn. Ọmọbìnrin yìí ti gbà fọmọkùnrin yìí láti máa fẹ́, ó ti gbéfẹ́ ọmọkùnrin yìí kárí, ó ti yóò fẹ́. Bọ́n ṣe ń bẹ̀rẹ̀ ìfẹ́ lọ, ẹ̀dẹ̀mọ̀ yìí pé àwọn ọ̀dọ́ wò yìí àmàrà pamọ́ nípa yìí pé bóyá tó bá ti rọ́ ọkùnrin, tá bá ti nífẹ̀ẹ́ rẹ̀, tó ti pè wá tó náà nífẹ̀ẹ́ wa, táwa náà ti yóò fẹ́, gbogbo nǹkan tó bá ti fẹ́ pátá láàmọ̀ ṣe fún. Wọ́n ń bára wọn lájọṣepọ̀ láì lo ìdáàbò. Ẹ̀dẹ̀ ti mọ̀ yìí pé máa dómi nìṣó oyún ló ń gbẹ̀yìn rẹ̀. Kò pẹ́ kò jìnnà, ọmọbìnrin yìí ní oyún fọmọkùnrin. Ó pe ọmọkùnrin oní tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní mo ti lóyún o. Ọmọkùnrin yìí ní o ti lóyún. Èmi ò tí ì ṣetán láti gbéyàwó sílé o, jẹ́ ká wọ́gbọ́n dá sí i. Iṣẹ́ apá mi ò tí ì tó bọ́ obìnrin débi kó máa bọ́mọ, jẹ́ ká wọ́gbọ́n dá sọ̀rọ̀ yìí. Ọmọbìnrin kọ́kọ́ tira olórí a máa ṣẹ́ oyún, ó gbà ó ṣẹ́ oyún. Bó ṣe ṣẹ́ oyún yìí, wọ́n tún bẹ̀rẹ̀ ìfẹ́ wọn lọ, ó tún mú sí lórí. Oyún mi kejì máa tún wọlé ẹ̀yìn èèyàn mi, ó tún ní àfi káwọn tún ṣe. Ọmọbìnrin tún gbà, ó tún ṣẹ́ oyún yìí. Wọ́n ṣẹ́ oyún fúnra wọn títí dórí karùn-ún. Nígbà tó dórí ẹlẹ́karùn-ún, ẹ mọ̀ pé ọmọkùnrin yìí ó ti parí kọ́ńtíráàtì pẹ̀lú ọmọbìnrin yìí. Bíjà ṣe bẹ́ sílẹ̀ láàrin wọn. Ìjà yìí wọn ò rí yanjú. Ẹnìkálukú túká, ẹnìkálukú gba ayé rẹ̀ lọ. Ọmọkùnrin yìí òun wà ní ìlú Ìbàdàn. Ọmọbìnrin yìí ó kẹ́rù ó gbà ìlú Èkó lọ. Ó lọ ó bá gbèsè ayé ẹ̀ lọ nílùú Èkó. Àbúrò tó wà nílùú ọba, ẹ̀dẹ̀mọ̀ yìí pé ilé ní àbọ̀sínmi oko, bọ́kọ̀ bá ròkun bó rọ̀ sàtítí, á forí fẹ́lẹ̀ bùté. Ó gbìmọ̀ pọ̀ lọ́jọ́ kan pé òun fẹ́ lọ sórílẹ̀-èdè bàbá òun fẹ́ lọ yọjú sí ẹbí àti ará. Ó bọ̀ wá sílé, ó sọ fẹ́ gbọ́n ìpóhùn bọ̀ wá sílé, ṣùgbọ́n orílẹ̀-èdè ìpínlẹ̀ Èkó
lọkọ̀ òfurufú já sílẹ̀ sí. Bó ṣe dé ìlú Èkó ó kó kóun farapamọ́ sílé ìtura, ó gba ilé ìtura lọ. Bó ṣe dé ilé ìtura ó pàdé ọmọbìnrin kan níbẹ̀. Ọmọbìnrin sọ fún ọmọbìnrin òun fẹ́fẹ́. Ọmọbìnrin ní rárá òun ò ṣe. Ẹ̀dẹ̀ mọ̀ pé kò jẹ́ gbádùn òun lobìnrin gbà fún. Bó ṣe ń dààmú ọmọbìnrin ṣá padà gbà fún pé òun ti gbọ́. Bàrà tó kúrò nílé ìtura ó ti gba ilé sí Èkó, ó gba ilé tó ń gbé lọ. Ọmọbìnrin dẹ̀ ti gbà nípa àwọn máa fẹ́ra. Ọmọbìnrin ti ń wá lọ sílé, wọ́n ti ń ṣe wọléwọ̀de. Ó pe àwọn ẹ̀gbọ́n rẹ̀ nílùú Ìbàdàn. Ó ní òun fẹ́ wá yọjú sí ẹ̀gbọ́n mi. Ó ti tó bí ọjọ́ mẹ́ta kan tí mo ti dé, mo fẹ́ wá yọjú sí yín. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo dé mo pàdé ọmọbìnrin kan, mo dẹ̀ bá sọ̀rọ̀ fífẹ́, ó gbà fún mi. Àtijọ́ ń ṣe wọléwọ̀de. Ó dẹ̀ wù mí kí n fẹ́ ọmọbìnrin yìí, ó wù mí kí n fẹ́ sílé, kí n fi ṣaya. Ẹ̀gbọ́n rẹ̀ ní kò sí wàhálà, ó ní tí n bá ń bọ̀ màmá ọmọbìnrin yìí wá kí yín. Ẹ̀gbọ́n rẹ̀ ní òun ti gbọ́. Ó sọ fún ọmọbìnrin yẹn, ó ní fẹ́ lọ kí àwọn ẹbí mi nílùú Ìbàdàn, ṣó tẹ̀lé mi lọ. Ọmọbìnrin ní màá tẹ̀lé ẹ lọ. Wọ́n ṣe ń lọ, wọ́n dé ìlú Ìbàdàn. Ìgbà tó fẹ́ dé ilé yìí, ọmọbìnrin ní ó ti mọ̀ lọ́kàn ara rẹ̀, ibi tí mo dé yìí ó jọ ibi tí mo mọ̀ rí. Ó sọ sọ́kàn ara rẹ̀, ó jókòó. Wọ́n ṣe dénú ilé yẹn, ẹ̀gbọ́n ẹ̀mọ̀ òkú ọjọ́ mẹ́ta ó ti kúrò lájèjì sàréè. Ojú tó dẹ̀ ti mọ́ra rí kò lè sọ pé òun ò mọ́ra mú. Lábẹ́ bó ti wù kó rí, wọ́n sì mọ́ra wọn dáadáa. Wọ́n ṣe débẹ̀, tẹ́gbọ́n ti rí ọmọbìnrin yìí, pé pàbúrò rẹ̀ ní pé wá, ṣé ọmọbìnrin tó sọ pé ó fẹ́ fẹ́ lélẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. Lè fẹ́ léyìí o, eléyìí ṣe obìnrin tó lè fẹ́ o. Ní ẹ̀gbọ́n mi kí ló dé? Ó ní ṣé o rántí pé mo sọ fún ẹ ní lọ́jọ́ kìíní àná pé mo pàdé ọmọbìnrin kan tèmi àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de tó lóyún fún mi, tí ó ṣẹ́ oyún bíi 5 fún mi. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ná ọmọbìnrin yẹn lọmọ tó mú wá sílé láti fẹ́. Àbúrò ní ká má rí, èmi ò lè fẹ́ o. Bó ṣe padà lọ bá ọmọbìnrin yìí nù. Ó ní arábìnrin, èmi ò lè fẹ́, a lè fẹ́ra o. Ìyẹn ní kí ló dé? Ẹ̀gbọ́n mi, àṣé ìwọ ló lóyún fún ẹ̀gbọ́n mi tí ẹ̀gbọ́n mi sọ fún mi tó ní oyún tó yọ oyún 5 fún ẹ̀gbọ́n mi. Ṣé oyún tó ti yọ ẹ̀gbọ́n mi tó ti yọ oyún fún? Kémi àbúrò náà tún wá gbé wọ sílé, kí wá gbé wọ kòròfo sílé kí máa fẹ́ ọ. Tí wà tẹ̀gbọ́n mi ti jọ dóra yín tẹ́ ti bára yín sùn dáadáa. Èmi ò lè fẹ́ ọ. Ọmọbìnrin ìbá dáhùn pé ó ń ṣeré, ó máa fẹ́ mi dandan ni. Ẹ̀gbọ́n ẹ̀ ló yọ oyún fún mi, àbí ta ni mo yọ oyún fún? Ẹ̀gbọ́n ẹ̀ ni, òun ló náà wọ́n ti ṣetán tó ní kí n máa yọ lórí kìíní sí lórí 5. Ìwọ náà rèé, o ti dó mẹ́bà àti bára wa sùn, a ti bára wa sùn. Ó wá sọ pé o fẹ́ kọ̀ mí sílẹ̀, kò sí ohun tó jọ. Ìwọ dandan ìwọ ni mo máa fẹ́. Ẹ̀gbọ́n tó bá jẹ́ ẹ̀yin ni kí lẹ máa ṣe ọ̀rọ̀ rẹ o. Lágbolé ó gbẹnu tán.